Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Oruko temi o yipada AZ Pictures no ni. Ezun ni bola wa le ni a wa ni bi ayeye Walimatul Qur'an. Iyen ti omo wa Fathia Abdul Latif ibela wa le ni ni ope ilu ni Jaffa ni ipinle Ogun state ibela wa. E la nfani ati ma ba won eyan la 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 won afa la la afa oni wa si e la nfani ati ma ba won pade live and direct leni e ma gbe ku nbe o AZ Pictures TV online wa ti ma gbo mo ti so fun yin pe e ma la nfani ati ma ba won eyan la la pade e ni bi Walimo Fathia Abdul Latif ebe na la wa e ba daruko yin fun ara Walimo oruko mi ni Alhaji Latifat Latif Alaja Latifat Latif ari pe Latif Latifat ruko baba Fathia ati mama Fathia niyan su wa ge for ben e se le so nten se le ni a se Walimatul fun Fathia omo Abdul Latif ati omo Alaja Latifat leni Walimatul la se e se e le so binu yin se dun fa won ara le nbile inu mi dun ayo mi kun tori pe Walimatul omo yi mi te mo ko le dun o le la rin bayin because ati yelek na ti yelek mo to lo so pasti ko to so mo dupe lowo Olorun lo n gba gugu ogorun mi ti edun ayo mi kun ni so mo dupe lowo Olorun o awon wo le fe dupe fun nibile ni mo dupe lowo oko mi gangan baba Mr. Latif mo dupe lowo egun because o duro ti mi nigba osoro o duro ti mi olo to wa fun won wa lo ma laduba olo won fun won laduba ka tun fi ta wa lo re so mo dupe lowo Olorun gan ni den mo wa dupe lawon ebi mi na awon ebi mi nile baba ndile awon duro ti mi so mo dupe lowo awon adugbo atawon ti bi won itaja na gbon sa duro ti mi mo dupe lowo Olorun mo dupe lowo Olorun gan ni se le ba kon ni ope ko fan ara ile kon te o ko gbo yin ko le mo binu yin se du so mi le ni in fact ayo mi ti ekun na mi le mo fe ka mi le fe so lori tolorun se nu aye mi orin asalatu ni mo mo ko because mi ni asalatu ni ma fi se asalatu ni ma fi se gbogbo ohun tolorun babun mi asalatu ni ma fi se isilamu ni ma fi se isilamu ni ma fi se gbogbo ohun tolorun babun mi isilamu ni ma fi se mo dupe lowo olorun tori islam yo gbe mi mo dupe lowo olorun esin yen o gbe mi gan ni o mo dupe lowo olorun e to wa dupe lowo AZ o ti pe ta ti do omura ta ba baje lowo ara wa ni mi tun ni wa yin kon a mo ti oni video mo ilo sirisin pe kin wa ka but mo wa tu wona ori phone omo mi te ko se we se kini fun mo tu wa ri nipa en sha ni ma pe so iko ni ya wa lagbara olorun ada ni faisan lo gba lagbara olorun ni la ma fi bara wa se lagbara olorun ba o ye se eyan ara ile wa ti ma gbo ile ise AZ Pictures TV na le nwo live and direct inu mo mi ba si ti dun gan yin Alhaji Latifa inu won dun gan won korin isilamu ni ma fi se gbogbo n to olorun ba bun mi isilamu ni ma fi se e ma gbe kuro nibe e ma ba wa ka lo assalamu alaikum warahmatullahi wabarakatuh mo so fun ye ka bo pada legbe mi bi e ma lanfani ati ma ba Alhaji wa Abdul Latif to je baba Fathia gangan ta nse Walimo fun le ni e ma lanfani ati ma ba won soro aba e ba daruko yin fun ara le sa emi ni Mr. Abdul Latif Afalabi e ba gbo hun yen soke dada emi ni Mr. Abdul Latif Afalabi baba Fathia to nse Walimo to lojo teni Ela sa e ku nawo na bawo ninu yin se dun leni sa alhamdulillah pe ojo ina ba mi laye ba mi laye omo na ta ti fe se fun olohun to wa fa re se alhamdulillah rabbil alamin ibere mi ni pe kini un te gba lero lati se Walimatul Qur'an fun Fathia ohun ti mo gba lero ni pe gbogbo en to ba wa ni ojo ina islam omo pe Walimo se fun omo ere nla ni ile aye nbi ati jo gbe dal kem ati pe papa julo omo te n ba fi alquran mo nro omo be o ma wulo fun obi lojo la bawo wa ninu yin se dun to le ni sa alhamdulillah in te le sala pe bayi ninu se dun to inu mi dun de bi wi pe mo mo pe ma jere e lai ma tun je njogbe la kiamo awon wa le fe dupe fun ni bile ni mo fe dupe fun opolopo awon papa julo obi to fi mi si oju ona esin yi to je ki mo pe islam oju ona elekeji awon afa ton ko mi gangan lara ni ke mo dupe fun won ton je ki mo pe oju ona islam ona ni bakan afa to wa ko mo mi ke mo dupe fa won na e se le ba ko ni ope kan keko ba ko ka won ni fa anfani awon to wo wa nile amuda wa shukura ila wa jarata amuda wa shukura
ila wa jara tarobili alamin amuda wa shukura ohun legbe latenu alaju abdul latif to je be lati fatia won ti ko orin fun orin pe amuda wa shukura sira wa jara ta amuda wa shukura sira wa jara ta lillahi rabbil alamin amuda wa shukura fanfale yin te wo wa nile ile se ese picture civil e wo live and direct e ma gbe kuro nibe e ma ba wa ka lo kona won alejo wa na ta n retin bi walimo fatia le ni na ni won se nde e ba daruko yin farara lesa uruko mi ni kolawole abdulwasi kolawole abdulwasi baba tori ta le se wa nbi le ni sa tori bazit ni mo fi tori fatia ni mo se wa nbi bayin tori fatia be ni sa e ton se walimo ni bi le ni bawo ni Fathia bawo lo se je sin Fathia aburo mi ni Fathia ya gangan iya temi na ni ki wa ni anfani te fe gba awon eyan to je awon upcoming youth to se nbo na ki la awon anfani te fe gba awon fun ko ta se bi bayi le seri anfani ti mo fe gege bi imoran gan ti mo fe fun awon eyan ni pe esin o se pataki gan especially ni ode oni tori ta ba wo ita gogo ya iwa kiwa ti awon mo obirin awon mo okunrin ton wu ton sira sile ton gogo se kuse ton se sa sugbon ti omo ba ni esin a ni iwa koni le misbehave koni woso wo kuwo koni ririn kunrin a de ni iwa irele agboro sawon obi e lenu owo le ngbon yan ara le latenu awon afa wa ohun le ngbon ti won ba so yen pe esin dagan esin a ma le eyan kuro ni bi aburu ko fe saburu gan koni to ba ti ni be ro olodun to de lesin a fe ma gbe kuro ni awon nkan yen lagbara olodun eyin ewe nsin na make sure ke kewu baba le kan si kini e ba ba so short speech bi adura fa won ara le bismillah arrahman arrahim odun lo sopin a ni ba odun ipin lagbara olodun iso re abo re olodun a fi so wa olodun to fi so e to fi so awon ran kuraisi ni joki ni ana olodun a fi so re a fi so wa bismillahir rahmanir rahim lila fi kurais lila fi himri la tashitai wa saifi fali ya budu roba hasali bait alasiyati amomi ju wa hamona wa hamona wa hamona mele havi e ba da ko yin fara lile kan si oruko mi ni abdulwasi omo adilale Oye ma gbe kuro nbe o AZ Pictures TV online o ke ma we ma ba ka lo eto yi tin tesi waju e ma ba ka lo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh e ka wo pada yin ara le mo lero pe ngbadun alataro mo wa pe lokan ninu awon egbo mo ni wa le mo o ba mi daruko e fara le oko mi ni Abdul Boss Abdul Latif egbo un soke dada Abdul Boss Abdul Latif Abdul Basit Abdul Latif bawo le se se en to se wa le mo inu mi dun gan mi ni pe abugo n be se wa le mo inu mi dun gan ke bawo wa ninu e se dun to le ni mi o le so bi inu mi se dun si ti wa ni ki ma salaye mi ni pe emi na feel pe ki o ma se wa le mo nite ki emi na ti se ri mo le se ya bi 6 years ago abi 7 years ago ti wa se kan si dada so mo feel idunu yen so mo le kinu ma dun ka bo mi na be se wa le mo pe emi na se labo ni pe emi na labo de be se wa le mo ya ohun le ngbo eyan ara le Basit le wo 7 years ago no Basit na se wa le mo to je pe ile se AZ Pictures TV na ni wo package e to ya le ni la n se taburo e na Fathia Abdul Latif awon wa lo fe appreciate mo be ki awon alasala tu mom si mi pelu awon obi mi na ni pe wo ku itoju ni pe awon lo ran wa lo si le kewu awon gogo la ma ko ki pe awon gogo la bi amo awon ni wo fu asi le ke o ye ka ko esin islam ni mi de dun pe imo pe ona ti o to ohun na fi wa si eyan ara le ma gbe kuro ni be ma ba ka lo audio jungle